Iṣẹ́ eré ni mo yàn láàyò. Eré ìtàgé níṣẹ́ tó rán mi. Iṣẹ́ yìí ti gbé mi dé ipò ọlá o. Àmọ́ kó má ṣe dìṣẹ́ mọ́ mi lọ́wọ́ o. Torí ìgbà kan làwọn òṣèré ò lówó lọ́wọ́. Ìgbà kan tún lòṣèré ò máa nílé lórí. Táráyé ń fojú àbùkù wòṣẹ́ wọn. Tóbìnrin bá ṣe tíátà wọ́n á pè láṣẹ́wó. Bọ́kùnrin bá ṣe tíátà wọ́n á pè lọ́lẹ. Àmọ́ ẹ má sọ̀bẹ̀ mọ́ ò, ọpọ́n ti sún. Òṣèré ò pọ́n láṣọ mọ́. A ti ń kọ́lé mọ́lé. A ti ń ralẹ̀ mọ́lẹ̀. B'Amẹ́ríkà yá o. Àjọ ń lọ ní bílù London yá o. Àjọ ń lọ ní. Iṣẹ́ eré pé o, òwò eré pé ẹ ó ṣe àbẹ́ ó ṣe iṣẹ́ tíátà o. A ó ṣe èyí wùwà iṣẹ́ wa lérè o. Bí mo bá wáyé nígbà ìgbà. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀rún. Iṣẹ́ tíátà ni màá ṣe o. Bí mo bá wáyé nígbà ìgbà. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀rún. Iṣẹ́ tíátà ni màá ṣe. Ẹ jẹ́ ń fẹ́lẹ́rẹ́ o jàre fẹ́lẹ́rẹ́. Nínú iṣẹ́ eré máa kọ́lé mọ́lé. Fẹ́lẹ́rẹ́ nínú iṣẹ́ eré máa ralẹ̀ mọ́lẹ̀. Fẹ́lẹ́rẹ́ ọ̀rọ̀ yìí ò le gan bẹ́ẹ̀ bá jẹ́ ń fẹ́lẹ́rẹ́. Ọ̀rọ̀ yìí ò le bẹ́ẹ̀ jẹ́ ń fẹ́lẹ́rẹ́. Mo dúpẹ́ orí o, orí o ṣé o. Iṣẹ́ tíátà yìí gbé mi orí o ṣé o. Ìbà lọ́wọ́ ọ̀gá tó kọ́ mi níṣẹ́. Àjàkàrà oògùn ibi ó bá wà ilẹ̀ rẹ̀. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà nínú iṣẹ́ tíátà. Ẹ̀yin bàbá tẹ́ ti ṣe ṣáájú. Ìbà yín ni mo ṣe. Bàbá mi Ògúnmájẹ̀k ibi ẹ bá wà ilẹ̀ rẹ̀ o. Ògúndé ibi ó bá wà ilẹ̀ rẹ̀. Bàbá wa Ògúngbè ibi ẹ bá wà ilẹ̀ rẹ̀. Àdúróládìpọ̀ ibi ó bá wà ilẹ̀ rẹ̀. Bàbá Ṣàlá ibi ó bá wà ilẹ̀ rẹ̀. Iṣẹ́ tíátà yìí kó má ṣe dìṣẹ́ mọ́ mi lọ́wọ́. Bí mo bá wáyé nígbà ìgbà. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀rún. Iṣẹ́ tíátà ni màá ṣe. This is Adeoma Ade Ajókòó ti àgbàlagbà mọ́jú pẹ̀lú níṣẹ́. Bye for now.